gbogbo ọmọ Yorùbá ẹ kú rọ́jú. Kí ló dé tá a sóore tó di bí? Agbàlejò sílé lọ́dọ̀ràn, akóyàn mọ́ra la dágun, a sì lájòjò ní bọ́mọ nílẹ̀ dulẹ̀. Àjòjì yìí ọ̀rá yẹlẹ̀ dídò wọ́n sì tán, wọ́n fẹ́ gbalẹ̀ gbogbo bàbá wa lọ́wọ́ wa ni ń gbọ́ sẹ́jọ́ wọn ni. Ẹni ó fún gbìrà ló ti mú lóní ó fẹ́ bọ́. Lẹ́rú bá pẹ́ ńlé ní ń bu alájọbí. Àyè gbógun mọ̀ ọ̀ràn ní sẹ́fọ̀ òdúpẹ́ kọ́ wá. Àyè gbàdápọ̀ ọkọ́ lè gan-an ń gbọ́ sẹ́jọ́ wọn wá ni. Orí sanmi ọ̀sángé orí gbàdọ̀ ògbàtọ̀wọ́ ẹ̀ ọ̀rẹ́ ni eégún lé lọ òjì ló ń jẹjẹ ńjẹ́ òlò tó fẹ́ jèrè àárọ̀ ọ̀run. Nbí Yorùbá ló fogbe tọ́dọ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ntí mo rí lọ́kàn mi láyà o. Ojú ọ̀sẹ̀ wòran mọ́ ẹnu mọ́ làálẹ̀ dẹ̀rẹ̀. Mo rí múra àwọn ẹ̀yà Ìgbò láti gbàlú Èkó mọ́ wa lọ́wọ́. Wọ́n múra gan ni o. In fact wọ́n mẹ́rin wa gidi gan. Ọjọ́ ti pẹ́ tèmi ti ń sọ nípa èròǹgbà wọn ṣùgbọ́n tẹ́ ẹ̀ka mi kún ẹ̀gbà ọ̀rọ̀ mi gbọ́. Àwọn èèyàn kan sọ pé má sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà má sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà ń gbòòlà àti ìṣèṣì ẹlẹ́yàmẹ̀yà tẹ́lẹ̀. Apẹ̀rẹ̀ wa ní orílẹ̀-èdè kan kò sí ìfẹ́ kọ́bọ̀ láàrin wa. Mo ní ká yàgò fẹ́lẹ̀ sùn ọ̀rẹ́. Mo ní bíbá ọmọ Yíbò sọ̀rẹ́ yóò fún wa níkun. Fídíò kan mọ kọ́kọ́ rí. Kọ̀pẹ́ ni mo rí àwọn ẹ̀yà Ìgbò pẹ̀lú mọ́tò rẹpẹtẹ tí wọ́n kóra wọn lógún lọ́gbọ̀n wọ̀lú Èkó wá. Wọ́n ní dandan ni káwọn ó gbèkó lọ́wọ́ wa. Wọ́n mọ̀ fẹ́ jẹ gómìnà nípínlẹ̀ Èkó. Wọ́n mọ̀ pọ́ máa já ti kó níye tó wà tẹ́lẹ̀. Kò yé wọn péjò ti wọ́ kó níbi tàná. Wọ́n ṣe bójú tá a fi dìbò ààrẹ ńlá fìdí ti gómìnà. Wọ́n mọ̀ pé Yorùbá gbọ́n. Yorùbá ló ṣe mistake tọ́pọ̀. In fact a ṣe mistake tọ́pọ̀ gan-an ni láti romance ẹ̀yà Ìgbò because kò sí ní tá a lè fi tù wọ́n lójú fà wọ́n mọ́ra. Wọn ò fẹ́ràn wa ilé gbélé. Wọ́n kórìíra Yorùbá púpọ̀. Kò sì sí ọgbọ́n tá a lè rí dá sí i. Látàyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ayé Nnamdi Azikiwe ni ló ti bẹ̀rẹ̀. Tàbí kí n pé Nnamdi Azikiwe ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn ìwà rẹ̀ níjẹ́. Ìwọ̀ kánjúà ojú kòkòrò. They are just too greedy. Wá jẹ́ kí n sọ̀tàn díẹ̀ fún ọ. Bóyá o lè rí mú nínú ẹ̀ fi ṣàkàwé fi kọ́gbọ́n. Abat Macaulay ńlọ́dà ẹgbẹ́ NCNC kalẹ̀. Ìyẹn National Council for Nigerians and the Cameroons. Abat Macaulay ló wá kú lẹ́yìn àìsàn ráńpẹ́ níbi tó ti ń ṣe wàhálà campaign kiri káàkiri Nàìjíríà kí Nàìjíríà ó lè bá gbòmìnira. Àìsàn òròyìn tá a padà gbọ́ ni pé ó dàbí ẹni pé àwọn ẹ̀yà Ìgbò yìí náà ni wọ́n náà wà nǹkan lò fún Macaulay tó fi ń ṣàìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pọ́ jáde kó láyé. Láwọn àgbààgbà Yorùbá aláìmọ̀kan o ní wọ́n bá ránṣẹ́ pé Nnamdi Azikiwe àtàwọn ẹ̀yà Ìgbò kan pé kí wọ́n máa bọ̀ ń lé padà láti orílẹ̀-èdè Ghana tí wọ́n wà kí wọ́n wá lead ẹgbẹ́ òṣèlú NCNC. Kò dé ó bèlè fò pé ńgbà Azikiwe dé ṣe lọ jẹ gàba ẹni tó ṣẹ́gun sí ètò oníjẹ ọbẹ̀ rẹ̀ àbí rọ́gbù ẹ̀gúsí ètò kọ ẹ̀gúsí ètò òní. Kì í ṣe pọ́ máwọn Yorùbá tó ṣe bẹ ẹgbẹ́ wọn lọ́wọ́ dání o. Kì í ṣe pọ́ mú wọn lọ́wọ́ dání nìkan ọjọ́wọ́ kí là ń kó wọn kó nínú àwo pátápátá ni. Láti wá ṣèyí sí Olódùmarè onílé ti fẹ́ dàjèjì. Ọpẹ́lọpẹ́ àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọn ò pariwo ọgbọ́n pẹ̀lú ẹ̀rọ wẹ̀lẹ́ ni wọ́n ìdáwèrè padà sílẹ̀ Yíbò. Yíbò ìbá ti gba ilẹ̀ wa ti pẹ́ tefetefe. Báwọn Dutch ṣe gba South Africa ó ní bá a ṣe lé ojúkọ àtàwọn sọ́jà rẹ̀ padà lọ́rẹ̀ lẹ́yìn tó ti overrun Bende State ìgbà náà tó di Benin òní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹ̀yà Ìgbò tí ń bẹ láàrin wọn bí wọ́n ṣe é ṣẹnu. Wọ́n gbìn ẹ̀yà wọn sáàrin yín wọ́n máa wá gbilẹ̀ díẹ̀díẹ̀ wọ́n ní business làwọn ń ṣe o. Wọ́n máa fi mú fẹ́lẹ̀ fojú fẹ́lẹ̀ fara rò yín kí wọ́n lè mọ weakness yín kí wọ́n lè gbalẹ̀ yín gbà tó bá yá. Wọ́n lè rẹ́ǹtì ilé kí wọ́n sanwó ọdún 10. Wọ́n lè rẹ́ǹtì ṣọ́ọ̀bù kí wọ́n sanwó 20 ọdún
ìwọ náà bá gba àwọn ẹ̀yà ẹ̀mọ̀ dá o díẹ̀díẹ̀ ni wọ́n fi múra wọn wá tí wọ́n fi ń gbalé lọ́wọ́ onílé lójúmọ́ ní ìpínlẹ̀ Èkó ń kó sí wọn lójú torí pé ìpínlẹ̀ Èkó ni economic of the Nigeria ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó kò sí ìpínlẹ̀ tẹ́ fẹ́ fi wé mọ́ bí ìpínlẹ̀ Èkó ṣe ń yára dàgbàsókè yẹn bí ọrọ̀ ajé ẹ̀ ṣe ń rú gọ́gọ́ òun ó wọ̀ wọ́n lójú kàkà kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ l'Anambra l'Enugu ní Imo àti gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yíbò irọ́ ni o nǹkan tí wọ́n yìí tẹ́ wọn lọ́rùn dojúmọ́ ni wọ́n ń kó l'Anambra l'Enugu Imo àti bẹ́ẹ̀ lọ wọ́n ń kóra wọn jọ sẹ́kọ̀ọ́ wọn ò sì rélé mọ́ ẹni Yorùbá ò dáa elódàlẹ̀ ní wá ẹ sì ń jata ẹ ń jẹpo wá ẹ ń jíyọ wá ẹ sì kú nílẹ̀ wa ilẹ̀ wọn ló tún wá wọ̀nyí lójú tẹ̀lé ẹ fẹ́ báyìí ẹ fẹ́ jẹ gómìnà Èkó ṣé kìí ṣeré mọdé tó ga jù nù kò sí ẹ̀yà tí ìran Yorùbá òkú mọ́ra ẹ má sì mí gbọ́ o we are too generous and trustful ṣùgbọ́n látòrí Nnamdi Azikiwe làwọn ẹ̀yà Ìgbò ti ń betray trust wa Nnamdi Azikiwe ó insult sensibility wa ó abuse generosity àti trust wa Kennedy ẹ̀yà Ìgbò fẹ́ di premier ní Western Region ṣètìrí nǹkan pé kìí ṣe pọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ látọjọ́ tó pẹ́ lẹ́yìn tọmọ Ìgbò ti wà nílẹ̀ láti jẹ premier ní Eastern Region ẹ̀yin náà imagine Haúsá Fúlàní jẹ premier lókè ọya ẹ̀yà Ìgbò fẹ́ jẹ premier ní East ẹ̀yà Ìgbò tún fẹ́ jẹ premier ní West ṣe rí pé wèrè làwọn èèyàn wọ̀nyí ìwọ náà kọ ha inú ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ kálá gbà fún wọn níta ń sọ ìkọlà àmọ́ sọ Yorùbá ló sì làwọn ọ̀mọ̀wé àtọ̀jọ̀gbọ́n tó pọ̀ jù ní táìmù yẹn àwọn amòfin o àtònímọ̀ ẹ̀rọ wọ́n pọ̀ láàrin wa ní táìmù yẹn àwọn Ìgbò ní ìwọ̀ra ó ti pọ̀ jù wọ́n lójú kòkòrò ohun tí wọ́n ní kì í kún wọn lójú àfitẹ́ni ẹlẹ́ni gbogbo alájọ jíjọ òmìnira o a ní káwọn Ìgbò aláwọ̀ funfun pọ̀ nílẹ̀ wa lẹ́yìn tá a lé wọn lọ tán ẹ̀yà Ìgbò tún fẹ́ colonize wa wọ́n dẹ̀ ń pariwo Haúsá wọ́n ń pariwo Fúlàní ẹ̀ sì ní mọ̀ wípé àwọn gangan lọ́ba yìí jẹ́ mo sọ nínú rẹ́kọ̀dù kan tí mo ṣe lọ́dún tó lọ ká sí ni mo ní àparò àwọn Yíbò wọrùn sọlọ́dẹ ń wá wọrùn sáàrò ṣé ìran Yorùbá ló kó bá wọn ni ẹjá bí wọn ṣe bí ọmọ àwọn Àgbóyìnrosìn lọ́kọ́kọ́ dìtẹ̀ gbàjọba ní January 15, 1966 tí wọ́n fi pa Yorùbá àtàwùsá rẹpẹtẹ Kaduna Nzeogwu ọmọ Yíbò ló léde wọn in fact nínú àwọn 10 Ìgbò 9 Yorùbá kan ṣoṣo ni Yorùbá kan ṣoṣo náà wọ́n tán sáàrin wọn ni Emmanuel Ifeajuna Kaduna Nzeogwu Chris Aniforo Don Okafor Humphrey Chukwuka Ben Bulie Ogbu Oji Timothy Onwatuegbu Adéwálé Adémóyèga nìkan lọ́mọ Yorùbá kan ṣoṣo tí ń bẹ láàrin wọn and why tọ́jà Yorùbá pẹ̀lú Haúsá Fúlàní nìkan ló jẹ́ casualties wọ́n pa Tafawa Balewa wọ́n pa Ahmadu Bello Samuel Ládòkè Akíntọ́lá Ahmed Ben Musa Festus Okotie-Eboh Hafsat Bello ìyàwó Ahmadu Bello wọ́n pa Ahmed Batigi wọ́n pa Brigadier Samuel Adémúlẹ̀gún ìyàwó ẹ̀ Latifatu Adémúlẹ̀gún náà wọ́n pa kí ló ṣe fún wọn Sarumi Sardauna Sakari Yao Mai Malari Rap Sódẹ̀yìndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Dáramọ́lá Oyègòkè tọ́jọ́ ọmọ Yorùbá tọrin Nzeogwu lọ́wọ́ láti kọlu Sardauna's Lodge gan Nzeogwu náà lọ padà pa kó lè mọ bí ìkórìíra ọkàn wọn ṣe pọ̀ tó against ẹ̀yà tó kù ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún ọmọ Yorùbá kan ṣoṣo tí ń bẹ láàrin wọn Adéwálé Adémóyèga because ó sọ nínú ìwé ẹ̀tọ́kọ tó pè ní Why We Struck ó ní there was no decision at our meeting to single out any ethnic group for elimination. Our intentions were honorable, our views were national, and our goals were idealistic. Àwọn ẹ̀yà Ìgbò sì dín ní tí wọ́n fẹ́ sí lọ́kàn wọn fúnra wọn. My question, sí àwa Yorùbá la kó bá wọn ni? Kí ló dé tí wọ́n fi ń frustrate ara wọn láì kí sàwa? Kí ló dé tí wọ́n fi ń tì wá lọ bí ìjàngbọ̀n? Kí ló dé tí wọ́n fi lé wa kàn gírí? Kí ló dé tí wọ́n fi ń fọwọ́ dè wá ní gògóńgò? Ńgbà táwọn Haúsá Fúlàní sì gbẹ̀san ní July 28, 1966
tí wọ́n pọ̀ mọ́ Yíbò lọ rẹpẹtẹ àti lẹ́yìn ogun abẹ́lé gan tá a jà fódìdí ọdún mẹ́ta tí wọ́n bà dúkìá àwọn jẹ́ lókè ọya ní Port Harcourt ní Cross River àtìpínlẹ̀ Akwa Ibom tíjọba sì sí properties wọn tí wọ́n sọ àlùmọ́ọ́nì wọn di abandoned properties táwọn ìlú tí wọ́n wà fi dúkìá wọn ṣèfàjẹ́ káàkiri ta ni wọ́n rí mú sí Ìgbò ta lè rí mú sí sẹ́ẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé ilẹ̀ Yorùbá gbogbo properties wọn la dá padà yes Yorùbá ò kì í jẹ̀gún máyán sáwọn tó mọ̀ tán láàrin wọn ò lè pàtàn fún wọn ni àwọn ilé táwọn Yíbò fi rẹ́ǹtì tàbí táwọn ọmọ Yorùbá bá wọn fi rẹ́ǹtì ńgbà tógun abẹ́lé ń lọ lọ́wọ́ tí majority wọn ti padà sílẹ̀ wọn Yorùbá tún gba owó ẹ̀ kalẹ̀ wọ́n tún kó fún wọn accommodate wọn lẹ́yìn ogun abẹ́lé a máa sí pa àgọ́ ni àgọ́ ìfẹ́ la ní alájú agbọ́n àsìkò òyìnbára bẹ́ẹ̀ la níbẹ̀rù Ọlọ́run lọ́dún 1952 ní Sir Ahmadu Bello ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìbò oníròyìn kan ńbẹ̀ ló ti ní láéláé àwọn ará òkè ọya ò lè gba Yíbò ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn o ǹjẹ́ kí ló dé ó ní wọ́n máa ń fẹ́ dominate ni ó ní wọ́n máa ń fẹ́ gbalẹ̀ onílẹ̀ lọ́wọ́ onílẹ̀ ni wọ́n á fẹ́ jẹ gàba ó ní tó bá fún Yíbò ní àfẹ́ plot ilẹ̀ ò ní màgbà tí wọ́n sọ di mẹ́ẹ̀lì kan mọ́ ọ lọ́wọ́ ọ̀rọ̀ 1952 nu o that was almost 71 years ago ṣé kò wá máa rí bẹ́ẹ̀ títí dòní o tíran Yorùbá sì wẹ̀yìn wò ṣàkọ́gbọ́n nínú àwọn nǹkan tó kọjá lọ Ọlọ́run ní kókó ran Yorùbá yọ nínú èyí tá a kóra wá sí o ká sì má ṣerú ẹ̀ mọ́ láéláé ká yára wa ní brain ká bọ̀rọ̀ ara wa lọ́pọlọ bá a gún ata lódú tá a lọ ata lọ́lọ́ ata ò ní torí ẹ̀kọ́ pàwàdà kò sí bẹ́ẹ̀ ṣe súnmọ́ Yíbò tó kò sí bẹ́ẹ̀ ṣe bá wọn ṣe tó kò sí bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn sí wọn tó ẹni tí ọ̀fẹ́ ni àlọ́rán lọ̀rọ̀ wọn ó ti wà nínú ẹ̀jẹ̀ Yíbò látilẹ̀ ojú kòkòrò àti wọ̀ra wọn kọjá àfẹnusọ ǹjẹ́ kìí ṣe bí ti ń ṣẹlẹ̀ lónìí ní South Africa nìyí ní Cote d'Ivoire ní Ghana ní Libya ní China àti káàkiri àgbáyé nínú ìbò tó wáyé ní 2019 Muhammadu Buhari wọlé ní almost gbogbo ìpínlẹ̀ tí ń bẹ lókè ọya wáyé fídíò àti ọ́díò interview Ahmadu Bello tí mo sọ ni wọ́n ń pè kiri láàrin ara wọn pé ẹ yàgò fún Yíbò ẹ yàgò fún Yíbò ẹ má bá Yíbò ṣe o ẹ má bá Yíbò ṣe o ṣé ẹ mọ̀ pé Peter Obi ní gbákejì Àtíkù ní 2019 ìní ọba ìyàgò f'Àtíkù pé kọ́ mọ́ fi tiẹ̀ kó bá wọn ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ti wá àwa nífẹ̀ẹ́ ọmọlàkejì àmọ́ gbàgbé ọ̀rọ̀ àná àwa lófin a sì mọ̀fin ìdènà tá a fi ní ministries káàkiri a sì mọ̀fin ṣùgbọ́n nítorí ẹ̀ náà ni wọ́n fi ń fọwọ́ gún wa nímọ́ Lagos is no man's land kẹ̀ gbogbo ilẹ̀ Èkó lólólúwà Lagos was either a colony or a part of Western region ṣùgbọ́n nítorí ipa ajẹ́ fúnnifúnni àti nítorí àfojúsùn àtàfọkàndá àwọn baba ńlá wa tí wọ́n fi sọ ìpínlẹ̀ Èkó di àpèwáwò fún gbogbo ìlú àtòrílẹ̀-èdè tó yẹ mú gbogbo ẹ̀yà káàkiri Nàìjíríà káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà tí wọ́n fi fẹ́ wà lẹ́kọ̀ọ́ tí wọ́n fi fẹ́ wá sẹ́kọ̀ọ́ àti káàkiri àgbáyé because èmi ò rí kọ́ńtìrì kan lágbàáyé tí ò lẹ́nì kankan ní Èkó àwọn òkùnú kan ò sì wá mọ̀ pé Lagos is no man's land bí o ṣé èèyàn kan lè wí bẹ́ẹ̀ l'Anambra èèyàn kan lè sọ bẹ́ẹ̀ l'Enugu ok sáwọn ọmọ Yíbò wọ̀nyí lè wírú ẹ̀ ní Kano kẹ́ ẹ sọ pé kírísítẹ́nì lọ́pọ̀ dùn Jọ́ọ̀sì kẹ́ ẹ lọ sọ bẹ́ẹ̀ ní Jọ́ọ̀sì pẹ́yìn lè pé Jọ́ọ̀sì is no man's land ṣé ẹ lè wí ní Kaduna ok sọmọ Yorùbá àbọ̀mọ Haúsá àbí Fúlàní lè jẹ kánsílọ̀ lásán l'Anambra ìdènà tí mo fi ní Ìgbò ní láǹfààní àti jẹ ààrẹ Nàìjíríà láéláé tí wọ́n bá ń bá a lọ báyìí wọn ò sì tún nílé gba Biafra wọ́n kàn máa kógun dára wọn lásán ni because síta tó mù tí wọ́n ní ní àwọn ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan wá níbí wàhálà ilé ayé tí wọ́n ní ọrọ̀ ajé wọn ní dojú dé ẹjá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí n náà gbójúlé gan ta ń gbóyán fún ẹ tó ní tọ́bi òṣòro ta ní kí wọ́n láyà tí wọ́n fi lérò pé àwọn lè dá Yorùbá mú nílẹ̀ wa bó bá tiẹ̀ wáyé gan ta ló máa lùsì ta ló máa wíìnì àwa ni àbẹ́yìn orí yín ọ̀sán tí ó gbà ẹ̀ mọ̀ wọn ara yín ẹ fẹ́ bẹ̀rù ogun abẹ́lé lẹ́ẹ̀kejì gbogbo ìjà láti gba ìlú onílùú láti gba ìlú onílẹ̀ ogun ni máa yọrí sí nínú àwọn ìtàn tá a ti gbọ́ rí kọjá
ogun àgbáyé àkọ́kọ́ àti tẹ́lẹ̀ kejì kò dá lérí nǹkan méjì, orí ilẹ̀ gbígbà, orí ìlú gbígbà ló ti bẹ̀rẹ̀. Ukraine àti Russia ti ń lọ lọ́wọ́, orí ìjẹgàba lọ́dálé. Ogun Liberia ń kọ́ láàrin àwọn ọmọ onílẹ̀ àtàwọn ẹrú tí wọ́n gbà á lé. Rwanda ń kọ́ jàre. Ogun Hitler against àwọn Júù ń kọ́. Liberation War tó wáyé ní South Africa ń kọ́, àti ní Zimbabwe àti Mozambique. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, tàbí kí n pé ká béèrè lọ́wọ́ àwọn ẹ̀yà Ìgbò bí wọ́n bá mọ̀ tán dáadáa pé kánìdé tí Ìdí Àmín tó fi lé àwọn Asians jáde kúrò ní Uganda, kí ló mú Bangladesh yà kúrò lára India? Why tí Eritrea fi yà kúrò lára Ethiopia? kánìdé tí Senegal fi kúrò lára Senegambia? Kí ló fọ̀ká ẹ̀mọye ìjàlẹ̀ tó wáyé káàkiri ilẹ̀ Nàìjíríà? Lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n Fúlàní wọ́n pa ní Kaduna. Sàwálì gbàgbé wàhálà Sango Kataf ni. Èyí ni mo fi ń pe gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pé ẹjẹ́ ají pàápàá kò nínú oorun wa, ká tètè lajú ni o. Àwọn Ìgbò ń pilẹ̀ ogun o, wọn ò mọ̀ pa agbọ́n o, wọn ò sì mọ̀ pa àmọ́ nǹkan tá à ń ṣe. Irrespective of ní tó wò kí wọ́n gbójúlé, wọ́n fẹ́ sọnù, wọ́n ṣe tán, wọ́n fẹ́ parẹ́ máyé lára. Wọ́n tírẹ̀tì wa káàkiri lórí fídíò ní gbangba, lórí àwọn ètò káàkiri. Wọ́n ń fọ́kà, wọ́n ń fọwọ́ gbáyà, wọ́n ń tọ́lẹ̀ lá. Ìjọba lajúlẹ̀ wọ́n rí wọn o. Orò ń gbọ́mọ adẹ́tí àbí ẹni kókó lọ ń kárùn lọ. Ìjọ tó bá gbọ́mọ ọba, ọ̀fọ̀ gbọ́dọ̀ sẹ̀lú o. Kájá ó dúó, kẹ́kọ̀ọ́ dúó, káwá múrò ẹkùn ká ìlájá lọ́wọ́. Ìran Yorùbá fẹ́ júwe ọ̀nà fàlejò. Ẹ̀wí fàlejò kó lọ, ẹ̀kísà sarabàgbó, afẹ́ kísà sarabàgbó fàlejò. Ẹnu ọ̀nì lọ ní mú kan méje. Part 1 nìyí, èmi Àkàndá ń bọ̀ pẹ̀lú apá kejì gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá gidi. Àsìkò ìbínú kọ́ nìyí, àsìkò ọ̀tẹ̀, àsìkò inú níbí ni kọ́ lè yí o. Bọ́ ọba ti ń gbọ́ fọ́nrán yìí tán, kò lè kárí, kò lè wúlò, bá wa pín fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Bí Èkó bá ibọ́ sí Ìgbò lọ́wọ́, káwọn tí ń bẹ lókè òkun ọmọ wulẹ̀ wálé mọ́ ni o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹja ó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró ilé bẹ̀rẹ̀. Ẹ láìkì kẹ́ fọ́lọ̀ péèjì mi lórí Facebook Awíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi Awíkóńkó TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. Ilé òní mọ́nákí balẹ̀ ilé òsùn kàkà, àní lajúlẹ̀ kíta lùbọ̀ ó kó sí. We are on rescue Lagos mission. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, èdè àtàṣà wa ò ní parẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Ájú wa ṣe o. Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò wọn ń pariwo ajé tantan gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ ò fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́ ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà ò ti ń rí jẹrí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀ àwọn tó wá lọ́dún tó kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́ wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí ìwọ náà má ṣàfira ẹ̀ wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́lẹ̀ ráàyè wá síbi ètò yìí físíkàlì ẹ̀ má fòyà ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December a ó máa ṣe fídíò call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúrí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one-on-one táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀ privacy yín jẹ́ wá lógún gidi gan ni o àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí mímọ́ ni gbogbo wọn wà àwọn alálẹ̀ ló ń
ń gbẹnu wọn ṣàṣẹ elédùà ló fi ṣẹ́ rán wọn. ó yá tó bá wà ní nàìjíríà tàbí any country ní áfíríkà bó sì jẹ́ lóyìnbó ló wà tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀ +2349 1504 91170 tàbí +2349 1504 91169 tó fi mọ́ +2347 0318 54347. ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ lè kàn sí ilé iṣẹ́ wa láti lọ book. a wà ní number 55 OEA compound along Old Ondo Benin Express Road adjacent Bena Farm Junction Ìjẹ̀bú Ìlẹsẹ̀ nípínlẹ̀ Ògùn tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook @OEA_Aba lórí Instagram. wẹ́bsáìtì wa ní www.oea/aba.com. email address wa ní appscrubs2019@gmail.com. níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December ọmọọba Ọlámilékan Olówu aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èéṣẹ́. MDT Clearing Freight and Logistics iṣẹ́ wọn dára wọ́n ká sánsan wọ́n kárí ayé. MDT Clearing Freight and Logistics bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà a ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀ MDT Clearing Services lékè téńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà product sourcing ìyẹn ni pé à ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́ à sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. ní MDT Clearing Freight and Logistics akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. ẹ máa bọ̀ lólulẹ̀ iṣẹ́ MDT ní number 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos. a sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. bákan náà ilé iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1647-289-5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234-8053-270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa.